bá mi kí o, ẹni ọlọ́lá jùlọ, arẹwà obìnrin tó pé lọ́lá, ọlọ́lá tún fọlá ẹ̀ bá mi ṣe. Àjà Kamsin olówó oyọ Riskat ọmọlára oní òmú ọdá gọ̀jọ gọ̀jọ. Mo bá ọláyé mo pe ọlọ́kọ ṣe bó kọlá á pé ládé ládé. Ẹ̀kú ọdún àjọyọ̀ àádọ́ta ọdún lókè èèpẹ̀. Dr. Riskat ọmọlára aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Ilé olówó oyọ nílùú Ìkirè ẹ̀ ńlá o. Ará Ìkirè ọmọ adín dodo gbayì, dodo Ìkirè wù mí ẹ bá mú kan kiri mú bọnu. Ọmọ àpòmù sùúrù ọkọ ìlú bántà bántà. Ọmọ oníláde o, ọmọ aláte ilẹ̀kẹ̀, ọmọ aláte ajífowóra, ọmọ ọ̀tún àrólé níbi ojúmọ́ tí ń mọ́ wá. Kamsin olówó oyọ Riskat ọmọlára, ọmọ ọba ni ọ, dókítà ni ọ, alájà tó gbayì, oní kò sí bẹ́ẹ̀ ṣe lè pẹ́ tó láyé, ẹ ò mọ̀ ní fojúsùn kọ́ ọmọ. Ọmọ aládégà mo níwọ̀n ni mo ń ké sí, ọmọ dáyé sinmi, ọmọ Kamsin Ìkòròdú nílé o. Ìkòròdú ọ̀gá ọmọ ẹlẹ́kú mẹ́dẹ́ mẹ́dẹ́, ìrúmọlẹ̀ ti ń fẹ́lẹ̀ jà. Adẹnu ìgbó kẹ́rù ó bára nú gbó, aké lọ́nà kẹ́rù ó bára ọ̀nà. Ọmọ aṣàlè jẹ́jẹ́ bí ẹni tí kò róbìnrin rí, bí ogún bí ọgbọ̀n aya ń bẹ nílé bàbá wọn. Ìlú tí ò lálábàárù mẹ́bí gbogbo wọn lọ́gá, ìlú kékeré tó jùlù bántà bántà lọ. Ọmọ àwáyé má bá ti iṣẹ́ wá, mọ mọlẹ̀ afẹ́lẹ̀jà ni wọ́n ń kì wọ́n nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Dr. Kamsin olówó oyọ Riskat ọmọlára, àbí kí a dé o. Ní gbogbo ọjọ́ keje oṣù karùn-ún òun lọ́jọ́ ìbí rẹ.